mẹ́ta. O ti kọjá bí. O kọjá lọ báyìí. O kọjá lọ báyìí. Mo wò dáadáa. Mo rí pé ẹ̀rọ ṣọ mi báyìí. Mo dẹni pàṣẹ kẹ́ẹ̀rán yẹn ẹ̀rọ ọmọṣẹ́ kọ̀ọ̀kan. Ṣé ti yẹ yẹn sí? Má mọ̀ pé irú ibi tẹ́mi fẹ́ rè kí mọ́ mọ́ mi wá kó akọ́ṣẹ́ bí. Torí tó bá pọ̀, kò ní tètè mọ́ṣẹ́ o. Ó ní mo torí ẹ̀ mú wa pé ibi tí ò ti sọ mọ́ṣẹ́ yìí máa mú wa. Kìí ṣe pé bóyá ló mọṣẹ́ náà, kó ló di pé akó débí, bọ́lá mọṣẹ́ tó méje, wọ́n ṣe fírídọ́ọ̀mù ni. Bọ́ ẹsẹ̀ wàá gbábí láìpẹ́ yìí, ìyìn tí ìwà gbọmọ tuntun. Ìdí ẹ̀ nù kìí ṣe pé bóyá ló mọṣẹ́. Ẹ wò ọ̀gá, ṣé ẹ̀rẹ́mi tẹ̀ wọ́n wá ju yìí? Èmi tó dúró síwájú tẹ̀ ń wò yìí. Èmi ni the year you are talking to is not respond. Try again later. Wọ́n gbọ́ ní mọ̀ sọ. Ẹ tún sọ. Ìwọ ni wọ́n sọ fún ọ, ibi ìyá rẹ ni. Abalabi ìgbọ́rọ̀ ẹ máa parí pé àwọn àwọn àwọn. Àìyọ́ ìyọ́ mọ́ sí ni mo ń ṣe tẹ́lọ̀ mo ń ṣe ní ṣàlàyé fún màmá rẹ gbogbo tí mo sọ ṣàlàyé fún ọ. Wọ́n ní pé àwọn ṣẹ̀ṣẹ̀ kò débì ni pé ìka làwọn àwọn ọ̀dọ́mọlẹ́yìn táwọn ò tó débì. Èyí ló wá sọ pé ẹ fẹ́ gbà. Ẹyin lẹ bí ọmọ yìí sá. Ẹyin lẹ bọ́ ọmọ yìí. Ṣé sọ kíná sọ mí sọ. Ṣé ajá ajá mi ò fẹ́ ariwo olúgi báyìí? Kéèyàn wọ́n ti lọ ọmọṣẹ́ gan fẹ́ san ju dẹ́ mú wa ìlọ. Àárọ̀ mo náìsí. Ọ̀dà kò bú 30,000 owó rẹ̀ 30,000. 30,000 kó sì mọ̀ fọ́tò méjì wá. 30,000. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ló ti pọ̀ jù kí lè fẹ́ kọ́? Bí a ti ní pẹ̀fẹ́ gbẹ̀mí ẹ̀. 100,000. Màá ní wọ́n ní pààtì tí ó rí odò. Amen. Ọ̀dà. Ọ̀dà kò sí wàhálà. Ṣé rí àdúrà tẹ́ṣọ fún Fọlọ́ máa pèsè yẹn? Fọlọ́ máa pèsè máa fún yín. Àmì Ọlọ́run. Ẹ̀sẹ̀ wá rí ọ̀gá kẹ́lẹ̀ òkú mo ti mọ ṣẹ́. Ṣé irú kankan tẹ̀ràn jẹ́bẹ̀rẹ̀ mi fi mọ̀? Àmì sùn lù ọ́. Kọ́ni kọ́ni lẹ́yìn tí mo bọ́ ẹ̀dẹ́ bíi kan. Ọ̀gá bàbí ló jọ torí òkú mo jọ. Ejò kọ́ni. Ara mi yá ni. Kọ́ni. Ara yóò yá. Kọ́ni. Sọmọ tó wá kọ́ sẹ́lẹ̀. Ọmọ tó wá kọ́ ti ń fọ́ gògògògò múnira àti máàmú yìí. O ti yé mi. Ẹ mọ́ tẹ̀lé ìyá rẹ lọ, mọ́ lọ. Ẹ jẹ́ ẹgbẹ́ ìwé ẹ̀yẹ́ ẹ̀wọ̀n kẹ́jọ́ lọ́bẹ̀rẹ̀ ẹ̀sẹ̀ báyìí.